gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sẹ́yìnbó. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sẹ́yìnbó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Má Sọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Báwo yóò ṣàyẹ̀? Ìyẹn ò ṣòyìnbó náà. Báwo yóò náà yẹn? Àti ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn ọmọ ọ̀rẹ́ máa pa mí lẹ́nu. Ok. Báwo yóò kéye? Ẹ jẹ́ ikú máa lọ lé. Ẹ dúró. Àti ẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé ti réyàn tó ti jẹ owó yín rí? Rárá. Bóyá ẹ̀yin lè máa. Mo tún gbọ́ òkè. Mi ò sọ. Ẹ gbọ́ dáadáa ni. No, mi ò sọ. Bá mi yọ no, adarí òkè yẹn jí. Odò ni mo àgbà lé ni. Ó dáa. Ẹ ṣáà jẹ́ ń gbìyànjú. Ó yá. Ẹ ní láti dá ìbéèrè 10. Mo ti gbọ́. Tẹ́ bá gba ìfọ̀sọ́ láti máa bẹ̀rẹ̀ báyìí. Tẹ́ bá gba ìbéèrè 10, ẹ lọ lé pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 50 náírà. Owó yẹn ti tán. Owó sì kì í síbẹ̀. Ó repo. Owó yẹn ò lè ra nǹkan mọ́. Ṣé owó yẹn repo ṣá? Ṣé ó repo? Kò repo. Ọkọ̀ tá à ń wà ọkọ̀ ńlá ni. Ọkọ̀ bọ̀gìnì. Ọkọ̀ bọ̀gìnì. Owó yẹn ò lè repo sọ́kọ̀ wa. Ó dáa. Ẹ kò nílò láti dá ìbéèrè 10. Ẹ fi kún owó yẹn náà. Bá mi yọ náà. No. Bá mi yọ no. Ẹ mọ owó tó máa ṣẹlẹ̀ sìn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tí n bá ń sọ̀rọ̀ ní ṣókí. Ìyẹn ni pé mi ò fẹ́ kó bá ara mi. Màá máa mú ọ̀rọ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Kí n bá lè gbowó yẹn lọ lé. Ó dáa. Ẹ kàn máa dá ìbéèrè 10 ni. Tẹ́ẹ̀dẹ̀ sọ òyìnbó mọ́. Lẹ́yìn eléyìí ẹ máa mówó lọlé. Èmi gangan ni mo ṣàṣìṣe. Mo lọ ń bẹ́. Ó dáa. Kò yẹ kí n sọ̀rọ̀ jù. Mo ń sọ fún yín lẹ́yìn pé mo fẹ́ràn orin yín kan. Ní àwo tẹ́ gbé jáde lọ́dún 2 sẹ́yìn. Ẹ jẹ́ kájọ kọ orin. Èmi àti ìwọ lábẹ́ igi òróǹbó. Jásí. Mo fẹ́ ṣe. Mo sọ fún yín pé níbi tá a dé yìí mi ò ní máa sọ̀rọ̀ mọ́. Màá kọ́ máa gbọ́ tẹnu yín. Ó dáa, ìbéèrè 10. Ẹ jẹ́ kó mú ìbéèrè àkọ́kọ́. Jẹ́ kí n fún ọ. Mo lọ ń bẹ̀ ni. Àfi tó bá ṣe kókó nìkan ni mo máa sọ̀rọ̀. Kókó. Mi ò sọ̀rọ̀ mọ́. Kókó. Bẹ́ẹ̀ ni Yorùbá ni. Ní kí ni? Kókó. Kókó. Ṣé kí n ṣe Yorùbá ni? Kí ni kókó? Ẹ fẹ́ kó bá mi. Mi ò sọ̀rọ̀ mọ́. Ó yá. Ìbéèrè kélòó? Ṣé kí n kà á? Ẹ jẹ́ kí n wò. Ìbéèrè kélòó? 650. Bẹ́ẹ̀ ni, àbí mo ṣe sọ kọ́ nìyẹn. 650. Ẹ gbà. Ṣé bíbá ni mo máa kọ sí? Ẹ ní sùúrù, mo fẹ́ kọ́ yín ni o. 500 ni. No, tẹ́yin náà bá sọ. Bá mi yọ no yẹ. Ó yẹ kẹ́ fi kún owó mi tẹ́yin náà bá sọ. Rárá.
Kò dáa o. Ó dà ẹ dúró ẹ jẹ́ ìforí òǹkà jìn mi ò ní sọ̀rọ̀ nípa òǹkà mọ́ ẹ ka ìbéèrè. Ok. Bámi yọ òkè yẹn. Ó yá. Ìlú Gẹ̀ẹ́sì ni mo ti lọ iléèwé. Ìyẹn ni mo fi dáríjì yín lórí òǹkà ní nọ́mbà ó yẹ kẹ́ sọ. Bí mo ṣe pè yẹn. Bọ̀ kí ni. Mo lè bá yín fi àmì ohùn sí. Sórí bọ̀t. Sórí mi ò sẹ́yìn. Sórí Ó yá. Ẹ sọ ẹ̀ka. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún àti accused àti suspect? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Ṣebí agbẹjọ́rò ni yín? Ọ̀daràn. Ọ̀daràn ni yín? Ọ̀daràn ni ọ̀rọ̀ Yorùbá fún àkọ́kọ́ ẹ̀. Ọ̀daràn lẹni tó ti dáràn. In fact, bámi yọ in fact. No, bámi yọ lóye. Bí mo ṣe sọ yẹn. Kì í ṣòyìnbó. Ní kí ni? Èwo? Má jẹ́ tó sọ. Kí ni accused? Mo ti sọ ọ̀daràn. Ọ̀daràn ẹni tó ti dá ọ̀ràn ní matter nǹkan tí ò dáa àbí nǹkan tó ẹ mọ̀ pé ràn nǹkan tó máa ràn ẹni tó dá ọ̀ràn ẹni ọ̀daràn. Ó yẹn ni mò ń wò. Ó yẹn ti lọ. Láti ìbẹ̀rẹ̀ owó sì kì í síbẹ̀ 20,000. Mo lè tí mo kọ́ tí mo fẹ́ fún yẹn rà tẹ́lẹ̀ o. Ok. Mami yóò kéré. Ọ̀rọ̀ tó lè kó bá mi lé nìyẹn. Ọlọ́run. Ìfàtì náà wà bẹ́ẹ̀. Tó bá sọ fún mi bọ́rọ̀ tó máa kó bá mi nìyẹn. Màá lọ parọ́ fún mi. Ó dùn mí gan. Èmi gan. 20,000. Owó ti tán. Owó sì kù. Ìbéèrè kan lẹ́sìn lẹ́ẹ̀tì ìdáhùn yìí o. Mo ti sọ tẹnu mi o. Kí ni accused? Kò sí mo ṣe wọn lè. Ṣé bí agbẹjọ́rò nìyí? Bẹ́ẹ̀ ni sà. Bámi yọ sáyé. Ok. Tí wọ́n fẹ́ sọ. Ó ti tán. Ó ti tán. Lórí ìbéèrè àkọ́kọ́. Tí wọ́n yẹ kó máa jẹ́ owó yín lẹ́ni. Ó dùn mí gan. Ó dùn mí gan. Ọmọdé mẹ́ta ń ṣeré. Ok, ẹ bá mi dáhùn. Bámi yóò kéré. Tí mo tún sọ rẹ̀. Accused. Olúwa. Accused ni afẹ̀sùnkàn ẹni tá a fi ẹ̀sùn kàn. Suspect ni afurasí ẹni téèyàn fúnra sí pé ó ṣe nǹkan báyìí. Afẹ̀sùnkàn. Ẹni tá a fi ẹ̀sùn àti afurasí. Okay. Ẹni pé mo jẹ yín lówó. Ọ̀rọ̀ yẹn ló dẹ̀ kó bá mi. Ọ̀rọ̀ wo ni ẹ? Kò yẹ kí n máa yọ yẹn bẹ́ẹ̀. Èwo? Ilé tí mo ti sọ bí ẹ̀mẹ́wàá lé ní. Èwo lẹ ti sọ? Ó dùn mí gan. Èwo lẹ ti sọ? Má jẹ́ kí n tún sọ. Ẹ jẹ́ kí n wò. Kí ni ìyàtọ̀ láàrin amòfin àti agbófinró? Agbófinró. Kí ni ìyàtọ̀ láàrin amòfin àti agbófinró? Amòfin. Àwọn tó mòfin nìyẹn. Kí ni ìyàtọ̀? Àwọn ibi tiwa wà lámòfin gan. Agbófinró. Àwọn ọmọ kọ̀ọ̀kan wọn kàn wọ́n. Ìmọ̀ Yorùbá. Ìmọ̀ Yorùbá tí mo fẹ́ fi sọ ilé yìí. Bí mo ṣe wà mo ti jẹ yín lówó. Àwọn amòfin. Bẹ́ẹ̀ ni. Àwọn ni amòfin. Àwọn ni lọ́yà. Àwọn ni agbẹjọ́rò. Bẹ́ẹ̀ ni. Agbófinró àwọn ni kí ni?
àwọn òmòfin. Okay. Kò yẹ kẹ́ máa yọ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wo? Eléyìí tí mo ti ń sọ yìí kò yẹ kẹ́ máa yọ. Kò burú bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ yẹn wà ní Yorùbá náà. Ọ̀rọ̀ wo nìyẹn? Eléyìí tí mo ti ń sọ yìí tó jẹ́ kí n máa jẹ yín lówó rọ báyìí. Èwo ni? Ìyẹn náà ni. Ẹ sọ. Ẹ̀yin náà mọ̀. Mi ò mọ̀. Mi ò lè sọ. Ó yá, kí ni ìyàtọ̀? Agbófinró, kí ni gbèrò tó bá níyàn gbé nǹkan ró? Ó wà lórí mi bọ̀. Bá mi yọ bọ̀. No, mo ní ó wà lórí mi bọ̀. Bọ̀ ni mo sọ. Bọ̀. Bẹ́ẹ̀ ni. Ibo lẹ ń bọ̀? Ó wà lórí mi bọ̀. Bọ̀. Ó ń bọ̀ lórí mi. Agbófinró. Bẹ́ẹ̀ ni ó ń bọ̀ lórí mi. Ó ń bọ̀. Ẹ̀yin lẹ́kùn No. Okay. Okay. Dúró náà. Ẹ sọ fún mi pé èmi náà máa jẹ yín lówó tó bá ti dé bíbá. Ẹ sọ fún mi pé èmi náà máa jẹ yín lówó. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo sì ń ṣàlàyé bí ètò ṣe lọ. Sáà ti wọlé. Kádú tó sọ méjì. Àwọn ọ̀rọ̀ kéékèèké kò yẹ kẹ́ máa yọ. Èwo ló yẹ ká máa yọ? Ẹ máa yọ àwọn iná ẹ̀ ṣe Bá mi yọ dáadáa. ìná. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ mọ́. Mo ti dáhùn ilé. Kí ni ìbéèrè yẹn gan? Kí ni ìyàtọ̀ láàrin amòfin àti agbófinró? Amòfin ni amòfin ó mọ òfin. Bírú yín. Bẹ́ẹ̀ ni. Agbófinró lè jẹ́ bí òfin. Ó máa ń gbé òfin ró. Bẹ́ẹ̀ ni. Àwọn wo nìyẹn? Bí ọlọ́pàá. Bí adájọ́. Amòfin ni adájọ́ náà. Agbófin ó kì í bí ọlọ́pàá. Ṣé mo. Kò yẹ kẹ́ máa yọ ọ̀rọ̀ yìí Ọlọ́run kò yẹ kẹ́ máa yọ. Èwo ló wá yẹ ká máa yọ? Bí eléyìí sì wà ní ó sì wà lédè Yorùbá. Níbo ń bẹ̀? Ó wà ń bẹ̀. Nǹkan tá a bá ti lè fi àmì ohùn sí ó wà lédè Yorùbá. Ó yá, ẹ fi àmì ohùn sí òkè. No, ẹ jẹ́ kí n fi sí fún yín. Mídò mi. Oh, okay. Ó wà bẹ́ẹ̀ náà. Kò yẹ ká máa yọ. Ó wà bẹ́ẹ̀ náà méjì. Mo máa fọlọ́pàá gbé yín lẹ́yìn. Gẹ́gẹ́ bí amòfin. Nǹkan tẹ́ ṣe fún mi níbí báyìí. Mo máa fọlọ́pàá gbé yín. Dúró, gẹ́gẹ́ bí amòfin àbí gẹ́gẹ́ bí agbófinró? Méjèèjì. Olúwa. Ó yá. Ní ẹ̀gbọ́n gbọ́ Yorùbá ní sá. Ó yá. Èwo nìyẹn? Kí ni ní Yorùbá? Kí ni mi ò. Ilé ẹjọ́. Ní court of appeal. Bẹ́ẹ̀ ni. Ilé ẹjọ́ ìdákejì. Ìdákejì kọ́ ìdákọ̀mù ni. No. Ilé ẹjọ́ court of appeal. Ilé ẹjọ́ ìdákejì. Ìdákejì. Bẹ́ẹ̀ ni. Ní. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Tí mi bá wá bílẹ̀ ni mo máa kó mo gbọ́ Yorùbá gan-an. Wọ́n láwọn ọ̀rọ̀ kan téèyàn lè sọ bí téèyàn bá lóyìnbó díẹ̀ láti fi gbáǹdì. Ká kò fi kún náà ni. Ká fi kún. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe fi kún láti kó lè tó yẹn. Gẹ́gẹ́ iná máa yọ náà. Èmi ni àpá mi yọ náà yẹn. Ṣé mi ló ṣàṣìṣe jù? Kí ló dé? Ní gbogbo ètò yìí ni mo fẹ́ mọ̀ ṣé ló yẹn. Mi ò sọ o. Mi ò sọ o. Tó jáde báyìí.
bóyá kí n máa lọ kí gbèsè mi tó pọ̀. Ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Court of appeal. Ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Nígbà tó bá ti dájọ́ nílé ẹjọ́ gíga high court, wọ́n wá lọ sí ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Nǹkan tẹ́ dá ní ilé ẹjọ́ gíga yẹn kò tẹ́ mi lọ́rùn. Ẹ gbà. Ẹ̀yin lẹ kọ ẹ fúnra yín. Kò sí yẹn ní Yorùbá. Ẹ̀yin lẹ kọ ẹ fúnra yín. Bẹ́ẹ̀ni, ẹ̀yin lẹ kọ ẹ fúnra yín. Kí ni court? Ilé ẹjọ́. Kí ni high court? Ilé ẹjọ́ gíga. Kí ni court of appeal? Ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn kọ́ ni nàá. Mílíọ̀nù náà yẹ. Kí wá ni? Kò tẹ́ mi lọ́rùn. Kò sí Yorùbá fún. Kò sí Yorùbá fọ́rọ̀ yẹn. Ó dáa tó ẹ bá dájọ́ nílé ẹjọ́ gíga. Bẹ́ẹ̀ni. Tí èèyàn yẹn wá sọ pé mi ò fara mọ́, kí ló túmọ̀ sí? Ó máa lọ sókè. Ó máa lọ sókè. Bẹ́ẹ̀ni. Òkè ọ̀run àbí òkè ilẹ̀? Ilé ẹjọ́ ìdákejì. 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 Ilé tó wà lókè pátápátá ni ìdákíní. Ẹ jẹ́ kí n kọ òyìnbó ẹ̀ fún yín kí n má bàa sọ. Supreme Court. Bẹ́ẹ̀ ni sà. Ilé ẹjọ́ bàbí yọ sáyẹ. Ẹ tún yọ yẹn náà ni. Agbára ní. Kí ló ṣe? Kí wá ní Supreme Court? Jẹ́ kí o. Eléyìí. Lo àwọn ọ̀rọ̀ márùn-ún yìí nínú gbólóhùn kan. Ṣebí olórin ni yín. Remire. Kéèyàn fetí kọ́ ọ̀rọ̀. Kí ló túmọ̀ sí kéèyàn fetí kọ́ ọ̀rọ̀? Ẹ̀rẹ̀ mi mílé ẹ̀kọ́ àbẹ̀ náà. Máa fi sí náà yẹn. Bá mi fi no but. Kọ́ kí ni ẹ̀ dáadáa. Kọ́ dáadáa. Àmì ohun yẹn. Fi sí dáadáa. Ọ lélẹ̀. Ó dáa. Kò sí kíní tábẹ́ yẹn. Ẹ bá mi fi owó sí. Fetíkó. Kí ni fetíkó? Kéèyàn fetíkó ọ̀rọ̀. Ṣé kankan jẹ́ bẹ́ẹ̀? Fetíkó. Ok, fetíkó. Ok yẹn máa fi síbẹ̀. Kéèyàn òun fetí kọ́rọ̀ mi, kí ló túmọ̀ sí? Kéèyàn máa fetí kọ́rọ̀ lọ́rọ̀. Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí. Káwọn ọ̀rọ̀ yìí wà ní èdè Yorùbá lóòótọ́ ṣá. Ok yẹn ló jẹ́ kó máa. Tó bá fetí kó ọ̀rọ̀, kí ló túmọ̀ sí? Kéèyàn eavesdrop. Bẹ́ẹ̀ni. Ṣe bẹ́ẹ̀ sí pé kò sí nínú ọ̀rọ̀ Yorùbá. Kí ló dé tẹ́ sọ pé bẹ́ẹ̀ni? Ó ti yé mi bẹ́ẹ̀. Fetí kọ́. Ẹ ṣe sọ yẹn ó ti yé mi. Ẹ fẹ́ fi bí káwọn èèyàn méjì máa sọ̀rọ̀. Kéèyàn lọ lúgọ kó lọ fetí kọ́ ọ̀rọ̀ yẹn. Kí ló dé tó ń fetí kọ́ ọ̀rọ̀ mi? Bẹ́ẹ̀ni. Mo ti gbọ́ bẹ́ẹ̀. Fetí kọ́ ọ̀rọ̀. Di létí. Kó má gbọ́ràn. Tẹ́tí sílẹ̀. Kó fetí sílẹ̀. Dití. Bí ìdí létí àti létí ikún. Kí ni kéèyàn létí ikún? Àgàgà ẹni tí kì í gbọ́rọ̀ tó létí ikún. Òṣùpá àjẹ́ ibẹ̀ àjùn tó létí ikún èèyàn tí ò kì í gbọ́ràn. Máa fi sí. Kó má ní èèyàn létí ikún. Ọ̀rọ̀ yẹn bíi pé ẹ fẹ́ kọ orin. Ṣebí ẹ̀yin ẹ̀ ń kéwì lórin ni. Rapper. Ó yá ẹ lu ọ̀rọ̀ márùn-ún yìí ní gbólóhùn kan. Bí pé ẹ fẹ́ sọ pé lọ́jọ́ kan ó fetí kọ́rọ̀ mi nítorí ó ti di létí kìtìkìtìkì. Ó yá ẹ lu márùn-ún ní gbólóhùn kan. Ok. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yóò dáa. Ṣé àwọn ọ̀rọ̀ kéékèèké tí ẹ̀kẹ́ máa yọ. là ń yọ. Kò dẹ̀ já bá ṣe ń yọ wọ́n. Náà yẹn náà. Bóyá kí n wá máa lọlé. Níbi tá a dé yìí. Ẹ lò fetíkọ́, di létí, tẹ́tí sílẹ̀, dití, létí ikún.
ẹni tó bá fetí kọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó bá di ọjọ́ iwájú ó máa di létí tí ó bá dẹ̀ tẹ́tí sílẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń sọ ó máa di tí. Irú àwọn èèyàn báyìí wọ́n dẹ̀ máa ń létí ikú. No, tí kò máa ṣe pé mo bẹ́. No, tí kò náà yẹn. Tí kò máa ṣe pé mo bẹ́ láti bẹ̀rẹ̀ tó yẹ kí n jẹ gbogbo yín lénìí. Ẹ̀yin náà mọ̀ náà. Náà yẹn fi sí. Okay, yẹn fi sí. Mo ti mọ àwọn ọ̀rọ̀ tí ó máa ń kó bá mi. Mo ti mọ àwọn ọ̀rọ̀ yẹn sí. Mo ti mọ wọn. Bí ọ̀rọ̀ wo? Wọ́n dẹ̀ ju bí mẹ́ta lọ. Bí ọ̀rọ̀ wo nìyẹn? Àwọn ọ̀rọ̀ kéékèèké tẹ́yìn jọ. Ó yá, ẹ sọ. Bí ẹ kójú tì yín gan. Bí ọ̀rọ̀ wo? Ó yẹ kójú máa tì yín bẹ́ẹ̀ ṣe ń ṣe. Bí ọ̀rọ̀ wo? Ẹ dárúkọ ọ̀rọ̀. Mo ti fẹ́ sọ mí nsìn. Mo ti fẹ́ sọ mí nsìn. Tẹ́ bá ti lọ ṣe àríyá rẹpẹtẹ tẹ́ fẹ́ ṣe nílẹ̀ UK ní oṣù kẹwàá. Kí ni October ní Yorùbá? Kò ní, ṣó ní ni. Ṣé náà ìbẹ́ ṣe sọ́yìn náà ni akọ̀máka náà ní oṣù kẹwàá, aṣọ akọ̀máka náà ni. Bọ̀ kì í ṣe pé orúkọ yẹn ní. Ṣùgbọ́n kì í ṣe pé orúkọ yẹn ní Yorùbá. Ọ̀wàrà. Ìgbọ́n yẹn yẹra yé mi. Ọ̀wàrà ṣẹ̀rẹ̀ èrèlé èrè náà. Igbe èbìbí òkúdù agẹmọ ògún ọ̀wẹ́wẹ́ ọ̀wàrà bélú ọ̀pẹ. Ní ohun Falz ṣẹ̀rẹ̀ bá mi wá kọ́kọ́rọ́ wọn. Ṣẹ̀rẹ̀ èrèlé èrè náà. Èyí ni mo ṣe mọ̀ pé mi ò gbọ́ kankan. Mo rò pé mo gbọ́ Yorùbá tẹ́lẹ̀ ni. Gbogbo àwọn oṣù tẹ́ pé mi ò gbọ́ àwọn orúkọ yẹn rí. Ọ̀wàrà ó jẹ́ oṣù ìkórè ní Yorùbá. Oṣù ìkórè kí ló tún jẹ́ bẹ́ẹ̀? Ẹ tún gbọ́ ìkórè rí. Kí ló tún jẹ́ ìkórè? Orísun iye ọba aláṣẹ Jésù mo bẹ̀ ọ́ jẹ́ kí rówó ìkórè san. Bọ̀túnbàtí ó bá mi yọ òkè yẹn. Mo dẹ̀ ti fa àmì òsùn fún mi o. Àmì òun wà bẹ́ẹ̀ náà. Okay, mi dò mí. Ìgbà wo lẹ máa ṣílẹ̀kùn fún mi kí n máa lọ lé? Ó dáa, inú mi dùn ẹ̀kọ́ tí ẹ ṣe ìbéèrè mélòó ẹyọ kan. No, mẹ́rin gan ni. No yẹn bá mi fi sí. Tí mo tún sọ ni. Ẹ sọ. Ó jẹ́ ọ̀rọ̀ ìpọ̀ lẹ́nu mi o. Ẹ pẹ̀lẹ́. Ó dùn mí gan. Èmi gan ó dùn mí. Ó dùn mí. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ wá sórí ètò lẹ́nìí. Ṣé? No. Mo ti gbìyànjú lénìí. Kí ni? Ní ibi tá a dé yìí. Iléyá. Kí gbèsè má bàa pọ̀ jù. Àwa nẹ́bùn fún yín náà ń gbé sókè. Ṣẹ́rí lè. Ẹ máa ń dé fìlà. Ọ̀fọ̀. Ọ̀fọ̀. Mo ní ọ̀fọ̀. Ọ̀fọ̀ ni mo sọ ọ̀fọ̀. Àìmọ̀ kan tó jọ fọ̀ ni. Àti no yẹn ó di mẹ́ta. Eléyìí ẹ máa fi mu omi ń kẹ́rọ sínú. A ti ṣe tán ni. A ti ṣe tán, ó kù díẹ̀. Eléyìí náà ìwé wà nù ẹ̀, fìlà wà ń bẹ̀, ife wà ń bẹ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, mo dúpẹ́. Àwọn pọ̀ gan. Ó pọ̀. Ilé lọ dáadáa. Eléyìí. Mo fẹ́ràn ìlú gan. Ẹ ṣé gan. Kí ni wọ́n ń pè kí ni? Orúkọ méjì wà ń bẹ̀. Mi mọ ilé ìdílé jẹ gangan.
ṣé gángan lélẹ̀ yà. Gángan lélẹ̀ kí lorúkọ ilé. ṣé lè. igi gángan náà ni. Gọ̀gọ̀. Gọ̀gọ̀ ìlú. Gọ̀gọ̀. Ẹ gbọ́ rí. Ẹ gbóṣù rí. Gbóṣù rí. Mo rò pé mo gbọ́ Yorùbá tẹ́lẹ̀ ni. Ọ̀rọ̀ pọ̀ tẹ́ ti kọ́ mi lẹ́nu. Èmi àti ìwọ lábẹ́ igi òrombó. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Kó tó tẹ́ bá fẹ́ kópa lórí ètò yìí ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká ṣètò lẹ́nìí. Ẹ ṣé o tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe gbọ̀wọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ sí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ dòwò pọ̀. Ire o. Mo máa lọ múra sí i máa padà wá. Máa padà wá gbóhùn padà. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, ma sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, ma sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ma sẹ́yìn bo, ma ṣe sẹ́yìn bo. Kálejò máa lo èdè mi ni ó sọ. Ma sẹ́yìn bo.